Ẹ̀yin ọmọ Oba-Ile o. Ìfẹ́ tí mo ní sí yín pọ̀ gan ni. Ẹ ṣe wéré ẹ jáwáré ilé àwọn bàbá ẹ̀yin. Èmi fẹ́ kí yín bí ológun ẹrú. Má kí yín bí oníwọ̀fà ọgbọ̀n. Ẹ̀yin lọmọ èjì ọba ọmọ òlálẹ̀. Ọmọ ajígbàgbà orin. Ọmọ wá ọmọ ẹkùn ni wọ́n pò kí ilé àwọn bàbá ẹ̀yin. Ọmọ amókìkùnyúngún ẹbọ mọ́ṣùpá jì erébọ̀. Ọmọ aṣoro mọ́ ṣàkàṣoro. Ọmọ ajọ́sì bípèyìn dídà. Ọmọ olúgbó kan ọyún kan ti ìṣẹ́bọ. Abọ́ ọmọ pẹ̀nilé bàbá tó bẹ́yìn lọ́mọ ni. Ẹ̀yin lọmọ wá o. Ọmọ wá ọmọ ẹkùn. Ọmọ aṣùdẹ̀jẹun ni wọ́n pò kí ilé àwọn bàbá ẹ̀yin.